ti opa yi se ko soko rogbe ngba to di ma gusa ni 1852 ti en to we baba to nko won le bo ko de bi ma gusa lo ton si kayo kayo o je odun to rin le gidi gan pa pa laarin awe kwepe odun ta fi ran ti igba ti an ko soko ton wa fi ilu ilu yi ton fi lele o je tun je odun muslimi na at the same time o si nkan to da bi pe ko ka ko ma wale ajo da ile won ba se lo titi gbogbo ton ba ri ko ni ajo olorun je kan le dare wale emi ni Alhaji Chief Tolani Abbas Mogaji Agborunle kayo kayo yiye o ti wa tipe tipe asi pe nipa bo se jade nisin lati odo baba oba MD Kazim lo ti jade lo ti wa saye bayi pa o ye ti se na koko ri pe won ku awon bo wa so den je na igbese won ni won gbe ti o de fi lo bo se nlo yi adupe fo Olorun oruko mi ni omo oba Sidika Ayodele Disu agbole olu epe MD Kazim Olorun adi asopolopo laye eyin te wa kayo kayo je odun kan to je pe a ma nse lododun leyin ileya osu kan tan ba si ileya tan ma nse Alhaji Musiliu Balogun Ajeniya emi ni Mogaji Balogun Ajeniya baba wa omo wa kabiyesi alailuwa olu eko ofepe ohun ninu ayeye odun kayo kayo to a ma nse ni ododun o ma n wa si ile mama e to je idile lotu ona la wa pade la nsa yoye ile ni en odun ka ka ta man se mo fazi ko ngba gbogbo omo ifun wa pa idile lotu to je pe idile to je ti mama to bi kabiyesi olu e ko fepe ta ba din sodun yi gbogbo won kan ma wa en na ti gbo nuro baba olu e pe onile ki o ye ko ma wa en agbara olohun oju wa pe se wa pele oruko emi ni Chief Olatunde Oluwo Odofin ilu epe kayo kayo je odun kan pataki ti a nife si pupo to de je festival kan ni odo titiwa ni abe baba wa kabiyesi olu epo ofeke Dr. Shefiu Adewale Olatunji Bangbopo Esilokun akoko to je pe awon baba wa ngba ti won bo awon kusoko to de je pe ngba kan ma gunke bu won se gunke ati awon nkan ti won se ngba yen to won fi lele ngba yen la se ntele to je ke gbogbo ana ta nse leni to je pe ninu aspect yen la nse leni tele je royal visit ta nse leni so ohun na ni a n gbiyanju lati se ti a de ti wa lenu e so to ba tun di iru saturday iru ola
on ma lo kijimo iru saudi ni bebe ma be ti pepe ye ma pomo ti anybody ma mo ton pe ni ka ka ju gbogbo e se nlo oruko temi ni akorede assist lati bado sale ti mo de je olori odo bado sale gogon kayo kayo je odun ti won tin se lati aya won baba wa ti to tin se lati odun na ko ti ye titi di wakati ti awa na fi bonju ba ta fi nse to fi di odun yi 2019 ta nse lowo lowo yi many things to go lay down awon present ati past president ti won ti lay down sile ori e trend e na le mi na ma tele ti mo mama se which I know quite sure pe mo ma succeed and I'm going to move this community forward oruko mi ni Edumo Sin Olajide Bado Isale incoming youth president fun gbogbo Ikwepe Youth Forum. When Kaka is a festival, so it was so many years. So je pe odun musulumi ni so kakiri and odun na je la wa nse je pe o successful. Well, alhamdulillah rabbil alamin. Ana omo si awon school. Aje na omo to je pe an take awon family won. And they also asise empowerment for our secondary school throughout the world. So je pe ka to momo to je ki oni gbianju ninu education won. So that is part of what we have done. We check on the welfare of our people, the needs. We take care of them and we help them. So that's for now towards my regime. Who come in? We love one shit. Teslim Abiodun, the youth president of the Ikwepe Youth Forum. Odun Abalaye, awa Muslimi ni o. Adeti nse bo nse lati gba to ti bi awa na bi wa sinu e ni. Won bi awon obi awa no ran sinu e ni. Aba won bo yin se, a na de nse. Won trace origin yen lati igba aye anabi Muhammad sallallahu alaihi wasallam. Nigba ti Olorun oba ni ki anabi Noah ki o lo kan oko. Ati igba yen na lati trace e. A de tu trace e na sori oba wa akoko ti an pe ni kosoko. To wa se pe 1951 pe lawon encourage won. So o wa ko fun celebration mejeji ati Johnny Noah ati ti kosoko lo farajora won. So ohun la npe ni odun Ashura awa muslimi ni Eko Epe lepe nbi ohun ta nse niyan festival to de to mutile toko omo tile toko wale ni atawon to wa nilu oyibo gbogbo na lo wale odun to wa pani. Honorable Ahmed Maruf Adeni loruko mi o supervisor for budget and revenue Ikwepe local government. Oro po nipa oro kayo kayo awon ti wa ba le lowo awon baba nla wa niyan ko to di pe awa na pada tu di ori ete yen leni. So kayo kayo lara odun to wa nu Quran ni ohun na npe ni odun Ashura. Ashura ni awon Lagos Island ni npe awa la wa fun ni kayo kayo bi. So bi kayo kayo se lo ni so a de ma nse ni ireto zileto yi ta nse leni ni pe gbogbo awon founding fathers awon baba nla wa ti won tele ko soko wa si lo epe ni a nyale won kakiri pelu awon oloyin wa. Oruko mi ni High Chief Tajuddin Adeyemi Olalekan Ajiborisa Basorun Ofepe representing Bado Oke community. Oruko mi ni Good Luck Olarapo Sulaimon ti gbogbo eyan mo si omo akojumada ni Bado Sale ni ilu epe. Nkan ti mo le so pa kakiri ta nse yin pe first is one of the biggest festival in our Ikwepe Kingdom. So I want to say, I want to be on Baba Wa Nothing She, because Baba Wa Nothing She. And let it another day, you know, Kayo festival, you know, no, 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 and are there any enemies, are there any enemies, that is the point. That's the point. Now, Baba, we are going to go to the house. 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 Oladapo omo akodumada ni bayi rosale ni lepe ni tan se yi ati ma se royal visit pe baba won lepe omo aya ile the ruling house lawon ton ti gba ko so ko wa nme lohun ton ti je balet ton ti je cabbage ton ti je imam ton ti je oloye ilu ama aya ni olori won lati se adua fun won lo fa tan se leni to je royal visit baba won lepe oruko temi ni Segun Ajiborisa wa mo si nautical baba wa eyan da oloko only the first ballet ni after gbati ko soko kuro ni epe ni 1862
ẹni tí ó control ngba náà lọ́hun ni ìpọ̀sú. So ìyẹn ni head of chief láti Èkó wá síbí. Ngba tán débí tí kò sọ́kọ́ tó padà ní 1862 yẹn, ó sì wà lórí control. Àgbádé títí ngba tó wá di pé ó kú, gbogbo ìlú ìgbìmọ̀ àwọn leader and balogun, torí balogun tí kò sọ́kọ́ mú wá sẹ́pẹ̀ pọ̀ díẹ̀. Lára wọn ni Ajéníyà, Gangan sì wọ́n pọ̀ bẹ́ẹ̀ sá. Now ṣàṣàrò ìyànda ni ẹni tó kù ní aṣíwájú nàbá install gẹ́gẹ́ bí first baálẹ̀ ọ̀pẹ̀pẹ̀ ní 1875. So ó dẹ̀ lo gbogbo wọn ti dàgbà àti time tí a máa fi ṣe kíni ẹ̀ 1879 ni ó pèsè wọn á ṣe síbi. Mi Sẹ̀mí Wọláyà Ìyànda, the mortgage of Ìyànda compound, Ìyànda family. Àdúgbò wa ní Bàdó Ṣàlẹ̀.